èmi náà ni o mo tún dé lórí ètò yín. Lákọ̀ọ́kọ́ náà mo kí yín o, irú dùrùmọ̀ àwáyé àti dùrùmọ̀ wáṣẹ̀, mo kí yín. Ọgbọ́n Àgbà TV rèé láti ọwọ́ Omilani Olúdáre Àrẹ̀mọ ọmọ Àdùbí, father like son, ọmọ bàbá tó ń pè ní eégún létí ní ẹlẹ́rìí Àdùbí. Ẹ wò ó, mo ní lórí ètò Ọgbọ́n Àgbà, a mọ̀ mú ọgbọ́n àgbà láti inú Bíbélì àwọn àgbà láti fi ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo sọ fún yín wípé tẹ́ ẹ bá ti ń jẹ àǹfààní yìí, ẹ mọ̀ kàn sí wa, ẹ mọ̀ rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa bó ṣe ń kọjá, ẹ mọ̀ rí. Ẹ wò ó, lábala tèmi ẹ̀já bá bí wọlé. Odùfà kan ní Ifá ló di ọ̀rá gbámù, èmi náà ló di ọ̀rá gbámù. Ifá ni ẹ má torí mi pọ̀ dúdú. Ó dín wọ́n fún abẹ́ ẹlẹ́wù gẹ̀gẹ̀ tó níyà ò ní jẹ mí láyé ń bí Ọ̀rúnmìlà mọ́jẹ́ yà ò jẹ mí o, ìyà ò ní jẹ̀wọ́ tó ń wò mí lé. Bàbá ọmọ kàṣà ìgbọ́mọlà, bàbá ọmọ iṣẹ́ òun mi, ọ̀rọ̀ ló wù mí, orí jẹ́ iṣẹ́ igi ọ̀la ń bọ́ wọn lówó rẹpẹtẹ o. Akọ́jú lówó wọn lógun ní bá wọn lọ. Àwọn ò ní ṣoògùn owó, àmọ́ àwọn Bíbélì àwọn àgbà wa tá a bá ti ń ṣe lọ́tún tá à ń ṣe lọ́sì, a mọ̀ rí nǹkan mú jáde. Lónìí, Asínà náà la tún mú wá o. Asínà owó, Asínà ọlá, Asínà ọrọ̀. Ẹ bá mi wá ọ̀gà òyẹ̀, ewé akẹ̀ṣẹ̀, ẹ bá ń wá ìṣẹ́ta, ẹ ṣáà mọ̀ ṣẹ́ta, ẹ bá ń wá. Ẹ wá jó mẹ́tẹ̀ẹ̀ta tá à ń wí yìí pọ̀, ẹ jó pẹ̀lú ọṣẹ dúdú àbọ̀ṣẹ àgàn. Ẹ wá bá mi wá igbá. Nígbà tẹ́ ẹ bá ti po gbogbo ẹ̀pọ̀ tẹ́ ẹ ti gún tán, ọ̀gà òyẹ̀ yìí la ó fi tẹ́lẹ̀. Nígbà bá ti fi tẹ́lẹ̀, a wà kó ọṣẹ yìí, a ó kò lè lórí. Ó di wíwẹ̀, àmọ́ ó lọ fọ́ nú. Ẹ fọ rẹ̀ rèé. Wọ́n láṣọ aláṣọ báyìí lọ́gà ń gbà wọ́n. Takẹ̀ṣẹ̀ láwùjọ. Ẹ̀tà ní kọ́kọ́ tà gbogbo ọmọ ẹranko tó tà. Inú àdúrà, inú èpè, ẹ fi kàn ránṣẹ́ sí mi. Ọgbọ́n Àgbà lètò, ètò lọ́gbọ́n àgbà. Omilani Olúdáre Àrẹ̀mọ ọmọ Àdùbí, like father like son, ọmọ eégún létí lẹ́lẹ́rìí Àdùbí. Èmi la tọ́kùn ètò, àgbélé fọwọ́ ẹlẹ́rìí náà ni. Ẹ ṣé.